Haleluya, Yesus Jaba, Haleluya, Yesus Jaba. Alada. Ekuse Oluwa. Oji ede wa da bi oji oju ti mo ti riri nbi kan. Ah. Emi gan na mo wo be na yi pe se ke se pe boya ti rira ri. Awo ti la America ri. Mi ti e ti lo America mi ko ja Nigeria ti. Se ri oju ti mo wo yi. O da bi oju kan ti o ja pe mo padi e ni bi apalo kan. Ni bi apalo yen nigbati mo padi e ni yen o se gberaga si mi. Oni ton nijo yen. O se gberaga mo wa wo mo wo dada mo wo nle ma to bere si ni se gberaga si mi yen mo wa wo nle mo wo ti gan mo wa wo pe boya ko ma je pe abeyin ni gbagbe nkan emi na ni gba lowo ta wa yi oluwa ti gba joba oluwa ti gba joba iwo na se ri be kini mo jo ah ni ti le n tolo ati na ki ati wo gan papa ko se te fi ya para yin lomo wo isi oluwa ni mo gba ni Oluwa ti gba joba mo sa jiyin so eyin rere ka kiri gbogbo aye ni baba o sagbara mi o gbo pe afoju kan afoju ba ti lomi o pe so lo fo loju laarin oso ni jore pe nkan se iya si mi ma mo koju re la o pepa gan na tun gbe ti won gbe ka kiri bayi gbogbo wa la kan lohun lo se lo to mo lo mi nlo alopati ni tori bo lo n ba lo elomi ba lo tan yo si leso gbo olomo ku se o ah god is using me now tori pe eyan le mo pe eyan ran dan dan bayi lo lo mo lo kilo ba lo ma lo mi ma ba lo mi ko ti ja ko ni ko ba soro ko ba le mi ta ti lo o ni gbagbo ni baba ji daju olowo lo to mo pe ah o ti dese so mo mu ah e ku se oluwa baba sagbara do haleluya oluwa yo gbadura fun mi e wo o ya ka se mo na ni adura ko to di pe mo lo tori pe oju eti mo fi wo itele oju ada ni mo fi wo mi wa fe ke boro bo mi la so yo ba se ma doro kan me yo ba gbagbe oro ana ko le rene ti o ba si se ma ri ki wo ti jo to ku mi nle so yeye mi ah mo le mi ta ti ah so change ah lo ti yi mi pada ma sa gbere agbere oda loluwa wi agbere la se pade njo ye o to le pa o to le pa ododo ni mo pa lati ti to ni mo pa o ni mo pa yes ke mo do lu ti jo yen kini mi le gbadura fun oluwa bi mi e wa fun mi lati ki bi bayi ko ah e ja bo si ra o ma nwu mi ti ba se se iyanu lowo ki opolopo eyan o wa ma ri bi se yen se nlo mo pe awon agba ni pa lowe won lo nta ba bo lo mo ni yi o ti gba tori pe de ba tin gbadura lowo ko ma je pa awon to nse ni o ti pada leyin wa e ja tin gbadura fun ah in the name of Jesus we pray. Amen. Yes, amen. May the 20 congos of Holy Spirit be upon you. Amen. Because the boy rubber file now. I want to call it now. Once you said that, I'm going to go rubber file. Ma, oh, the last file, the last one for you. I'm not a fan, you see, I did it. You could go to the last five years. The last one, that's the only car. No, well, you know, you're a little early. Yes, you are. Ah, me, Jason. I got him a repair. I'm going to come back. Let's see, let's get out of the Uber. In case it's funny. I want to see you, sir. It is within you. Ah, ko si esu lara mi. Ah, esu wa lara re. Esu si lara mi ni esu mi. Ah, abi ye mi ninu iwe mi mo. Bi pe gbogbo awon jewelry se eyan bi se ti eyan bi sorun. Bi pe ara awon eroja ti a fi se esu niyan. Se bi ru. Bi eyan ba wa. Ah, o sha ni o se esu. Ki n boko. Oh, esu ni gbogbo eleyi. O ba o ko le. O ba o ko le. Ah, alagbara ma ni Olorun o. E ma pe mo le ri e. Ah, awon ba wa nkan. Oh, good God. Oh good God, Oh, God. God is good. Oh, God is good. Oh, God is good. Oh, God is good. Mo di e mi ma ti so fun mi pe ki n bere lowo e pe si osowo kankan lara re tori ko ti lowo o ti mo mo ni je ko la gba ba wa ma re ile aba wa yo ri wa n tori ore re
ati nitori se iya nu re si awon mi eniyan arakunrin bu mi to ba ka ki adura re o gba iwe ma nfi ye mi wi pe gbo nton beere oluwa ti bere si ni se ni ti o ba ti dele lo ti bere si ni ba gbogbo nton nfe yi sugbon te ma gba adura fun o ona ti adura mi le ni idena ni ko ma wo mi loju tori oju mi o gbodo ri o gbodo ma gbadura kika yala o gboro lenu mi o gboro lenu mi o ma gbadura kika ko ma si ami ki ade ale ko le gbona girigiri o so ni ki ade ale ko le gbona girigiri ki ade ale ko le gbona girigiri ka diju fa adura oluwa wa dupa tori po tu o kan ma sami lo ni amin jesu amin jesu es adura ki mo gbo amin jesu oda es adura ki gbo abe lonu emi ni esi mi mo laju o pe mi godo roju yin esi ti pari adura o amin jesu alagba alagba ah temita alagba oruka mi da se ni mi kan alagba je eh e ba pa kokoro kan ga abi kin ko kan ga tun ni ko wale ni oruka ya wo na ti ni lọwọ mi mo gbe lọwọ ni mo fa gbe gba mo si ko ninu mo ko nu wodo bu eni o mo ni se wonle alagba Ah!